gbogbo. Every August 4th, mo wo bí tí ẹ ti bẹ̀rẹ̀, mo wo bí tí ẹ dé, mo wo bí tí ẹ ti bẹ̀rẹ̀, mo wo bí tí ẹ dé, mo rí pé gbogbo ògo ló yẹ ọ́. Bàbá, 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 Gbogbo bàbá, lórí ọkọ. bàbá. Mo ṣe Mo ro àròjinlẹ̀ mo ṣe Ọlọ́run lórí ayé rẹ̀ o. lórí Abọ́sẹ̀dé. Ibi àánú báyé rẹ̀ dé o. Àwọn ọgbẹ́ ọdẹ bí. Àròjinlẹ̀ ni mo rò. Ìláyà 60. Mo ro àròtúnrò túnrò yẹn lórí ayé rẹ̀ o. Bántayọ̀ sí Ibi àánú sún ayé rẹ̀ sí o. Onígbà dúpẹ́. Àròjinlẹ̀ ni mo rò. Ọlọ́run àná. Olúfúnmiláyọ̀ Abọ́sẹ̀dé Adélékè. Dẹ́nbà relé bàbá tó bí ẹ lọ́mọ gangan. Aya Adéṣínà Adélékè. Màmá Ayọ̀mídé. Màmá Ayọ̀túndé mo kí ọ kí ọ. Happy 60th birthday. Òkú ọdún òní. Àṣeyí ṣàmọ́dún lọ́lá Ọlọ́run ọba mo ní ìgbà ọdún ọdún kan ní. Ìwọ lọmọ Ifẹ̀ òye láàgbò. Ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́. Ọmọ olódò kan tààrà. Odò tó ṣàn wéréké tó ṣàn wéréké. Tó dé ìkùlé ọ̀ṣìlẹ̀ tó dàbàtà. Tó dé ìkùlé adéláwẹ̀ tó dòkun. Oníke kò gbọ́dọ̀ fún wọn àbàbàjà kọ́ wọn ò gbọ́dọ̀ fún wẹ́. Ògèdègèdè onísọ̀bọ̀rọ̀ ni yóò mú mi odò náà gbẹ. Sọ̀bọ̀rọ̀ mi wù mí ẹ jẹ́ kí ibi dandan máa bá lábẹ́. Wọn kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni. Bẹ́ẹ̀ wọn kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ Oyè. Kò ga kò bẹ̀rẹ̀ là ń kí wọ́n nífẹ̀ẹ́ Òǹtólú. Bí wọn kò sì kí wá nífẹ̀ẹ́ wọn kì í tábẹ́rẹ́ lójú ẹni. Ojú bíntí là fi ń wò ni. Èmi wá kọ́ba nífẹ̀ẹ́ mo lọ àgbọn. Ẹ̀yin lọmọ onílù kan ìlù kan tí wọ́n fa wẹ́ẹ̀fù ṣe. Akété pé tí erin ni wọ́n fi ń ṣọsán lè bàbá yín o. Aya wọn ló gbómọ̀ṣọ́. Ọmọ Ògbómọ̀ṣọ́ Ajílété. Adéṣínà ọmọ Ọ̀jẹ́. Ọ̀jẹ́ ọmọ Ògbómọ̀jùgún. Ọmọ Ògbó iṣu nídìyàn. Ògbó èrè wọn adọ̀lẹ̀lẹ̀. Ògbó láti jiyàn láti jọkà ká tún fẹ̀ kọyan gan lé. Olúyẹmí sí àbúrò rẹ̀ Bántayọ̀ Secret Ventures lónìí máa kí ọ. Ó ní kí ọ pé òkú ọdún o. Òkú Ìyèdún 60 looks good on you. Olúfúnmiláyọ̀ Abọ́sẹ̀dé at 60. Gbóyèga Omíṣore. Bùsáyọ̀ Omíṣore. Yínká Omíṣore. Abíọ́dún Omíṣore. Ọmọtúndé Omíṣore. Ṣámákì ó ní máa kí ọ pé ẹkú ọdún òní. Àṣeyí ṣàmọ́dún lọ́lá Ọlọ́run ọba. Olúfúnmiláyọ̀. Màmá Ayọ̀mídé. Màmá Ayọ̀túndé. Aya Adéṣínà máa dá kọ̀jọ̀kọ̀jọ̀. Ibi tí yóò gbà kọjá. Mọ́mí Làwọn kan gbà bẹ́ sọdá. ó kú oríire. Oúnjẹ tó máa ra rẹ̀ dán. Mọ́mọ́ náà. Làwọn kan jẹ tẹ̀mí bọ́. Bóyá nínú ọpẹ́. Ó tó jẹ́ bàbàrà fún wọn. Ara ní Ló fi ṣàrà fún ẹ. Ọ̀rá àtúgbà yé. Ọ̀rá ànúgbà ni. àníṣe. Irú ìrírí. Irú ìrírí. Tí orí làwọn kan rí. Nọ́ọ̀sì Abọ́sẹ̀dé. Ṣùgbọ́n àánú. Tí orí gbà wọn kò rí gbà. Ó ṣe. Irú ìrírí. Ẹ̀mọ̀. Tí orí làwọn kan rí. Ṣùgbọ́n àánú. Tí orí gbà wọn kò rí gbà. Bóyá ẹ kúrò lọ́nà. Ẹ kúrò lọ́nà. Ẹ kúrò lọ́nà. Bọ́sẹ̀ ló ń bọ̀. Èrè ló já. Àdúrà rẹ̀ gbà ó. You move from zero to the hero. Zero to hero. 60. Ó ní Ògbógo fọ́lẹ̀ rẹ̀. Ògbógo fún ẹ. ògbógo fọ́lẹ̀ rẹ̀. Ìwọ aláìlẹ́nìyàn rárá. Ọlá Ó Olúwa dẹ̀ padà wá gbógo fọ́lẹ̀ rẹ̀. Ògbógo fọ́lẹ̀ rẹ̀. Ọba tó gbógo fún. Ògbógo fọ́lẹ̀ rẹ̀. Ẹ wo gbọ́lọ́. Ìwọ aláìlẹ́nìyàn rárá. Ó dẹ̀ padà wá gbógo fọ́lẹ̀ rẹ̀. Ìwọ ṣáà máa lò kó. Àníṣe ìdè rẹ̀ ló já. Àdúrà rẹ̀ gbà ó. Ìdè rẹ̀ ló já. Àdúrà rẹ̀ gbà ó. You move from zero to hero. From zero to the hero. Olóṣè ìdè rẹ̀ ló já. Àdúrà rẹ̀ gbà ó. You move from zero to hero. From zero to the hero. Màmá Ayọ̀mídé. Ó yá máa gbọ́ àánú rẹ̀ níwọ̀ rí gbà ó tí ó fi yan fanda. Àánú rẹ̀ níwọ̀ rí gbà ó
rí gbà ó tí o fi yan fàǹdà àánú rẹ̀ ni wọ́n rí gbà ó tó fi dán lọ́dọ̀ rẹ̀.